Surah Al-Kahf ká kéjọ Jímọ̀ oní question kan send online kí ni ìdájọ́ rẹ̀ wallahu alam khilafu wà mẹ́ àmọ́ lọ́dọ̀ tèmi lẹ́yìn tèmi rí kò sí láì fi mẹ́ in tó fà tí ń fa khilafu yẹn ni pé wọ́n sọ̀rọ̀ hadith náà ṣé ó wà sahih ṣé kò wà sahih ṣé mawqufu ní ṣe kí ní ìrànkan àrínà àwọn àfáàtàn ni a mawqufu ní dàdí sàábé Abu Sa'id al-Khudri ló sọ̀rọ̀ yẹn sànàbí tó máa sọ pé kákísọ̀ kárí jọjúmá ṣùgbọ́n ojú tó yẹ ká fi wò tẹ́mi fi pẹ̀ ká fi wò ní pé àtànà àwọn àìmọ̀ tán jẹ́ àwọn àfá òní hadisi náà táwọn náà ń sọ pé bóyá pé mawqufu ní ìdájọ́ tí wọ́n fún ni pé wọ́n gbé sọ́ndà pé ó tọ́ kéèyàn ṣe kí ló fà ó ní pé Suratul Kahf súra Qur'an ni kọ́dà kádìsí ìgẹmọ́ wà sahih kò sẹ́ni nǹkan tó sọ pé má ní òun bẹ fún yẹn kéèyàn lè pé súra kábẹ̀ tí ò lè kí lọ́jọ́ kan tó yẹn bá o lè pé káàfin jọjúmọ̀ kò sẹ́ni gbọ́dọ̀ sọ yìí kò sí súra kankan tó lè kí ní anytime tó bá bí ìbọ̀ torí ládà rẹ̀ wá kọ́ àní tí ó bá pé torí ládà sí Suratul Kahf torí rẹ̀ tó ní ìbí pé torí ládà ni so àdísì wà sahih ó mẹ́ṣàn yọjúmọ̀ kò mẹ́ṣàn yọjúmọ̀ tí ta bá fẹ́ kan rí ẹnìkan tó ṣe pé tó nǹkan ṣe rí pé òun máa ń kí Suratul Kahf jọjúmọ̀ every time kí láàsọ̀ kó ṣe tó rán kọ́dà kó mú pàdé sí ibẹ̀ ìdẹ́fìwé ẹwọ orúurú àwùjọ wa báyìí tó ipá àwọn èèyàn tó rí pé bìlífù wọn onípá bẹ́yàn bá ti ń wá náà ṣe kó pọ̀ kíyàn kó ké Suratul Yasin kó ké Suratul Waqiah kó ké Suratul Mulk àbí tó pẹ́ lò mí ìbẹ̀rẹ̀ ó ti ní wọ́n ti kó gbó súrà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ anytime tó bá ti fẹ́ ké Kùránì tí ń kénù ìmọ̀ bọ́yẹ̀ mọ́ nínú wí anytime tó bá fẹ́ ké Kùránì tí ń kénù kí lẹ́sọ̀ kó sí tó rọ́ǹkà so ẹni bá ṣe lemọ́lemọ́ ṣe Kùránì ní lemọ́lemọ́ ni káàkiri tẹ́ mọ́ di lemọ́lemọ́ kí ló rọ́ǹkì pé àti lemọ́lemọ́ wọ́n Kùránì kí lẹ́bí ó sọ́ di àṣà ó sọ́ lẹ́sìn ní ìyẹ́ mọ́ mú lẹ́sìn náà ní ilé ọmọ tẹ́lẹ̀ sí ibi ok ó nìyí ẹni tó ṣe pé tó bá ti kírun tán ẹni túnra tó bá tí ó yóò fi kúrò aláà parí ẹ̀ kó tó sọ fánàbí ṣe bí tí ń ṣe kó tó sọ fánàbí àbí ìgbà táwọn èèyàn complain parẹ̀gbà kúrò aláyé ń pọ̀jù tó lọ bá àrẹ́bì òpin kí ló dé tó fi ń ké àrẹ́bì òpin só yẹ kó fẹ́ kan choose the súrà gangan ó ní òun ké lè annaha sífàtò rahman wọ́n bá ìròyìn ọlọ́run ọba ni tó jẹ́ sífàtò rahman àrẹ́bì kọ́ ló sọ fún àrẹ́bì ok ọ̀dá ní ó fi fẹ́ràn rẹ̀ nù inna uhibbuha li'annaha sifatu rahman anabi hubbuka iyyaha adkhalaka aljanna ìfẹ́ tó ní sí súrà náà torí pé sifatu rahman ó ní ó mọ̀ wal janna ṣé ibi kan bẹ party no Qur'an de pé ó ti wá mú lemọ́ kíni jẹ́ pé ó mú wá ju lemọ́ lọ now wa ní perspective pé àníyàn pé hadith kan mọ̀ nabi yóò dá fún yín ó yé mi pé àníyàn pàdísì tán mọ̀ yẹn òun ni bẹ́ẹ̀ sì wá ṣe lélé àdísì wá o àdísì ò wá o súrà Kùránì kò sígbà téèyàn ò lékè ó wá need knowledge ni pé ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ pé àdísì tó wà yìí sí kìí ṣe knowledge common people ní pé àdísì yìí ò wá sọ yẹ́ bí kò sọ in táwọn àfá tán fàdí kìí ṣe tó kan common people mistake làwọn èèyàn ṣe pé wọ́n mú dé sálẹ̀ fáwọn common people kìí dẹ̀ sí mistake nìkan kan tó pé àwọn èèyàn fẹ́ kan ní access àwọn information yẹn ni nísìn báyìí kí n sọ fún yín pé kan sọ pé àìmọye nǹkan mí tàà ń ṣe nínú ẹ̀sìn tápá nǹkan yíò wọ́n ní tàbí nǹkan náà kan náà tàbí ló ṣe àbí ìtumọ̀ táà máa béèrè ní kí ló takò nínú ẹ̀sìn so káwà sọ pé wọ́n tí nǹkan tó wá tún délẹ́fà àwọn sọ̀hábà ó délẹ́fà ànábì àmọ́ àwọn sọ pé ṣé wọ́ọ̀dù yìí mẹ́mẹ́ àbí kò sí wọ́ọ̀dù mẹ́ ọ̀rọ̀ ńláńlá ni tí ó kan ẹni tó jẹ́ àwámù tó ń fẹ́ ṣe jọsìn náà tẹ́yàn wà wọ́ọ̀chì lélẹ́yìn táa bá mọ ẹnìkan pàtó tó ṣe wípé òun Ọlọ́run bá tẹ pẹ̀lú ìjọsìn àti kókè Qur'an débi pé kọ́dà tẹ bá sọ fún pé èyàn ò ní mọ́ dún ní Suratul Kahf ń jọ ojúmọ́ yóò sì ké Qur'an ń jọ yẹn a lè sọ fún pé nù káàfì ìṣètú láti fún ọ táàmù pé yóò sà ké Qur'an bọ́ ẹni táàmù pé torí tí fi ń ké Suratul Kahf ń jọ ojúmọ́ náà nù káwá sọ fún pé kò lẹ́rìí kò wá ké mọ́ sórí fún o tó pé kìí ṣe haramu ní kéèké Suratul Kahf ń jọ ojúmọ́ tó bá ìpẹ́ nìkan máa ń bẹ kò ní kí nǹkan kan jọ ọjúmá àti Suratul Kahf tó gbó sì gbọ́ kún wọn ló ládáun náà ní ó fi ké
tẹ́ má gbé kó mẹ́ ọ̀rọ̀ yẹn dókè Imam Ahmad bin Hanbal rahimahullah ara tó náà pé a fẹ́ káké Suratul Kahf jọjúmọ́ Imam Ahmad ń gbé àgbàfó ní hadith ni tá bá mọ̀ pé èèyàn kò ní fijọ́ kan lẹ̀ láì má ké Qur'an kọ́lá tó kan jọjúmọ́ yìí a lè sọ pé kìí sí kíláàsì kí wọ́n ké Suratul Kahf nígbà tí wọ́n ti mẹ́lé àmọ́ tá bá ti mọ̀ pé nìkan bẹ tí ò ní kíra bẹ́ẹ̀ náà ni pé mo rẹ̀yàn pé nísìn tí Qur'an tó ń ké ojú Suratul Yasin wá tí àkíní kan lọ tí bá ti gbé kó mẹ́ kò ní ké mi ìgbọ́rọ̀ gbé kó mẹ́ o bó ṣe ká balance ẹnu èyí gbéyàn kó ń bí nǹkan tó ti pé oore ni tí kìí ṣe kó báyìí bí tó bẹ́ta jù lọ lẹ́fẹ́ fún kéyàn ké Kùránì lóòjọ́ bẹ́ẹ̀ bá ní bìlífù náà pé wọ́n ní ẹlòmí ìbẹ̀tọ̀ pé sí tó ń bá tí ń kásọ́tù yà sí kan sọ fún pé àrànṣe ni ó mú wá àbí well àrànṣe ó bá àrànṣe ò ní bá sẹ́sà ké Kùránì kí wá gbé kó mẹ́ kan ní ó ní kò sáàràn sí ní kámẹ́kà ìtọ̀ èsí kò sáàràn sí ìlú sálùkà yíso láti yà sí àrànṣe ń bẹ̀sùn pẹ́kẹ̀ sí torí ẹ̀rẹ̀ kéwé ìpọ̀lọpọ̀ wíkẹ̀ afẹ́kẹ́ ìyàn ké Kùránì kó ń kálùkù máa wá gúrò pẹ̀lú bí bá ṣe ń gbọ́ nǹkan yé sí anybody tó wípá bá fi sọ fún wípé tí ò bá kó mọ́ ké sálùkà fi jọ júmọ̀ kó jẹ́ ní táà mà wípé yóò fẹ́ kan ké Kùránì jọ júmọ̀ kó láti bá ké sálùkà ẹni tó bá ti wá dún ní mọ́ sálùkà ẹjí kó mọ́ ké káfì ẹ̀gbọ́n kí ló fà ó ní pé kọ́dà tí àdísì yóò bá wá Sahih so many àdísì wọ́n pa Suratul Kahf tó lọ́lá ṣe kí ló bú àndáwọn àfáàsì mọ́ bára àwọn kan yẹn ló báyẹ̀kọ́ àwọn àhádìsì ní mẹ́tàwọn àfáà gẹ́mọ̀ kó jẹ́bọ̀ ọ̀yẹ́ fún tó pé wọ́n wà ló general meaning fún tó rí pé wọ́n mọ̀ pé oore ni nísìn báyìí example àdísì tó pé tàbá ti wọ ọjà díkìrù táwì la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa huwa ala kulli shay'in qadir pé ká pítẹ̀ bá wíbẹ̀ nǹkan ọlọ́run ọbó kọ ládá 1000 fún yóò pa àṣìṣe 1000 rẹ̀ tọ́ náà tá bá fẹ́ sọ critically pẹ̀lú science of hadith hadith ni kò wà Sahih hadith Tirmidhi ni hadith Abdullah ibn Umar hadith Qahraman al-Zubair tọ́ ṣùgbọ́n Ibn Taymiyyah rahimahullah ó ní òun fà iná gbà parí ṣe wà Sahih ó ní ṣùgbọ́n kò sí nǹkan tó stop yàn tá ní kéèyàn máa wíwá tó ní pé ọjà tẹ́lẹ̀ ibi táwọn èyí ti rántí Ọlọ́run ìntàfẹ́ kéèyàn sí ní pé kéèyàn rántí Ọlọ́run lọ́jà tó bá sí pé ní rántí Ọlọ́run tó bá mọ̀ èyí tí ó wà mú ní ó lè mú àwọn kéèyàn sí láti pípọ́ nìkan ni ó mú tó bá ní màdé bí pé wọ́n lè jẹ́ bọ̀ ìfù kó wí mi ẹgbọ́n mi bí wọ́n pẹ́ pẹ́ láhárọ̀ àìdíláfẹ́kẹ́ ìrántí Ọlọ́run so ìtumọ̀ pé general meaning nínú kìí ṣe báwa ṣe mọ́ ní ṣe ní attitude ti wà pé a wà àwọn èèyàn kó bí kan wọ́n wọ́n sì jù bí tẹ́wọ́n wà lọ tẹ́lẹ̀ èèyàn ṣe la ilaha illallah ṣé tí ò bá tẹ̀ sẹ́bì kankan tó gbogbo ẹ̀dá ṣe òun èyí olè celebrity ní general account ní la ilaha illallah ṣe ká mo wá gbé mo wọ́n kú kò wá wù kankan má àná bẹ́ẹ̀ kọ́ ẹni tó ṣe wípé tó bá nírú mọ̀ yìí yóò sì gbàgbọ́ ẹ̀kọ́ òdò díkìrù lọ́jà lásọ̀rú rẹ̀ fún kìí ṣe tó bá ní mọ̀ yìí sí kò fẹ̀kan ní sí mọ́ rárá kò sí ní sí nǹkan méjì ó ṣe so wallahu a'lam